Olympi kan bá òwúrọ̀ lọ́wọ́. Ọ̀sán làwọn wà ní London. Àwọn kan dẹ̀ wà ní Allen ìlú mi. Abi Skanda ọmọge. Gbà tí ọ̀rọ̀ yìí ń rú mi lójú. Pé kí ló ti ẹ̀ wá kọ̀ wá? Lórí ọ̀rọ̀ ọba àti arẹwà làfúnkì. Ok, a bá lọ sí Yewa North ní ọ̀dọ̀ ọba Eselu of Iselu land Abá ọba sọ̀rọ̀. Diamond lawyer Lola, good afternoon. Ọba sọ pàtí story tiwọn. Àkọ́kọ́ ni pé ọba ní àwọn abèrè kí ni ọba rí sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí Facebook nípa làfúnkè àti ẹni tí ó post a picture tó ní original olórí ọmọ Ìbàdàn 50-50. Ọba jẹ́ kí Pọ́sàn Pọ́ndà mọ̀ pé alákọ̀ọ́kọ́ ọba jẹ́ mọ̀ pé ọ̀wọ́n ò sí lórí Facebook. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọba tún jẹ́ mọ̀ pé public figure ni ọ̀wọ́n, which means anybody can come to the palace láti wá visit ọba. Pé anybody ló lè wá sí, kódà ọba ti invite mi náà pé tí n bá fẹ́ wá palace mo lè wá. Ṣùgbọ́n palace tí ọba ti máa rí ni palace ọba Pọ́ndà ni. Ẹgbọ́ ọba Pọ́ndà palace tí ti máa rí mi nìyẹn. So ṣùgbọ́n ìbéèrè tèmi béèrè lọ́wọ́ ọba ni pé kábíyèsí o, àwọn èèyàn sọ pé ẹ̀yin ni ẹran ọmọ tí wọ́n ń ṣiṣẹ́ yìí, bọ̀ kábíyèsí jẹ́ kó yé mi pé àwọn kọ́ làwọn ràn ọ́, àwọn ò ran anybody, àwọn ò bá anybody sọ̀rọ̀ anybody. So mo jẹ́ kó bá understand pé nǹkan tó fa controversy ni o. Pé nígbà tí Àbíkẹ́ wá, kábíyèsí jẹ́ kó yé mi pé ìgbà tí Àbíkẹ́ wá, ó ya picture, ó bọ̀ wọ́n ya picture. Ṣùgbọ́n kábíyèsí ò mọ̀ nǹkan tó fẹ́ fi picture ṣe. Pé Àbíkẹ́ wá pé ó ṣàlàyé pé òun ní project kan. Mo ò mọ̀ bóyá ní Yewa North ni o, bóyá Iselu ni o, tóun fẹ́ ṣe.
so mo so fun kabiyesi pe nkan to fa controversy ni nigba ti abike wa to ya gbogbo picture yen o wa gbe si ori Facebook oju oko pe original olori ba nkan ti kabiyesi so ni pe awon o mo nipa gbogbo yi to se yen and immediately we have to respect the view of kabiyesi kabiyesi na won mo npa an kabiyesi wo pe bi alafunki ni o nsoro kere but the question te mi nbere ni pe kabiyesi party kabiyesi ni e won ni aburo kabiyesi mo de je ko kabiyesi understand ni pe se mo pe ti ba ti abike se yen to ba tin jura e won ma fe fi oju oba gbole ni o wa fi oju oba gbole ni pe awon eyan lo nfoju oba gbole o because e ba tin ju awon eyan a ma da awon to nju lohun ko je bo se je ba oro kabiyesi se ri ni apa yen ni gẹ́gẹ́ bí mo ṣe sọ mo ní ẹjẹ́ a fi ọ̀rọ̀ kábíyèsí lẹ̀ pẹ̀lú làfúnkè nígbà tí wọ́n ń ṣe àyàmíọ kókó bẹ́rì nobody was there and the fact is still remains that tẹ́nibọ̀dì bá ṣe ń sọ̀rọ̀ ń pa bó ṣe yé mi ni o tẹ́nibọ̀dì bá ṣe ń sọ̀rọ̀ ń pa kábíyèsí to defend kábíyèsí definitely reaction ma wà so it's better kẹ́nibọ̀dì kọ́ lé lò kọ́ fi ọ̀rọ̀ kábíyèsí lẹ̀ kábíyèsí ní àwọn ọ̀rọ̀ ẹ́nibọ̀dì níṣẹ́ èyí tó bá tú níbi tó èyí tó bá ibi tí aṣọ yín bá ti tú ni kẹ lọ rán kó ní kọ́ọ̀lù kó rán tiẹ̀ ṣùgbọ́n tẹ́ẹ̀bá dáwọ́ pé ẹni ẹ̀ ń gbèjà ọba ẹgbọ́n for every action there is reaction ẹ gbọ́dọ̀ stop kò sí nǹkan tó kọ̀yìn ẹ ń ṣe bí ọba now ẹ fi ọ̀rọ̀ kábíyèsí àti làfúnkì sílẹ̀ kábíyèsí lórí làfúnkì tí kábíyèsí dẹ̀ wò pé làfúnkì ohun mi o làfúnkì náà dẹ̀ wò pé kábíyèsí you are not bad so ẹjọ́ a fi ọ̀rọ̀ ọba Akintunde sílẹ̀ but ẹni tó ní tó pè wọlé tó ní òun àbúrò ọba mo rántí orúkọ ẹ̀ kí ni orúkọ lady yẹn náà ẹran mi létí orúkọ lady yẹn tó pè wọlé tó ní òun àbúrò ọba tó ń sọ̀rọ̀ làfúnkì advice tó máa fún ẹ ní pé family matter yín ni ẹ lọ solve problem yín nu family ẹ morayọ tó ní òun morayọ yes thank you this family matter is not Facebook matter ẹ má papọ̀
moro infinity e ma papo moro abike abike ti se yi to ti se so moro yo you have to keep quiet ma doti oba iwo lo ndoti ta baba jegbo e iwo lo ndoti oba o because for every action there will be reaction. Even ko je ki moroyo je aburo oba aburo kabiyesi kokon won na nitori igba ti kabiyesi ri la funke moroyo si nbe na ana la funke ki la funke na keep low e fi oro oba sile any problem e lo solve out of Facebook Fola babe said he has been talking bad about La Funke before where emi o mo yen se mo pe yi temi se mo le mi nso mo ki ala sabi o ewo ma je o iyi ti emi se mo le mi so boya o ti kabiyesi ti n ba oba soro nipa La Funke tele emi o mo bo fun moroyo ko wa na jade kini kan ni nkan bayi lo se is none of moroyo's business the lady needs to keep shut kabiyesi na wo ran e so keep shut to ba wa nle oko toju le oko ile oko ti e le ye ko so so ko je bo se je nkan ta ri bo lati ogba eselu ofiselu niyan eyin ti agborodun eso ile yin te ba loko e toju awon omo yin gbogbo awon omo mi wa ba mi o nfa omo 18 years o nfa mu ice cream yen ta mi e ko a mo toju ile e oro bo okan yin e ma wo oba nle so nkan ta wa gbagbo lati ye wa na ti niyen abi kila yin ri si yeah they should go and take care of their lives toto ma take care of somebody's life yeah they should first go and take care of their life before somebody's life yes awon eyan lo n ko si problem nkan to kan won eni sabodi lo seyin abi ewo ni ti La Funke te mo mo iyawo ko kinkola yen mo La Funke mo ki lo n pe my ex yen lo tun mo La Funke mo Naomi o ni je olori mo le fi ese olori lai lai tin ba o mo o ti esi lara won o le je olori lai lai where oba told me that she is never on Facebook nkan ti oba so fun mi le mi so fun yin ni e King Kola, the real Yahoo King Kola. Lolly, so you don't know Yahoo, the real Yahoo King Kola. So, be our SJ, Lodo, Demi Sherry Miao. Naomi,
o ni je olori wa ma tule to ba dolore ma tu palace mo mi lori ni o ni je olori lai lai wa so e lo toju le yin e fi le mi lele o e fi ele mi lele e fi oba le e je ko ba si mi agborodun mo roya nko e fi oba le nko to ba so fe mi le mi da o ka biese o ka de pe lori o ki bata pe lese o so bo se je niyan o eyin eyan mi ko ju be lo se mo soke ni obe oge soki lo be oge